lọ sí kọ́ gbogbo ọjọ́ tó ń jó yìí. Ọmọ bá ní mí now. I'm a princess. Ó fi ipá bá àbúrò ẹ̀ lájọṣepọ̀. Ṣé ẹ̀ṣẹ̀ ni that I trusted my brother? Tamar is indeed beautiful. Are you out of your sense? Mo kàn admire ẹ̀ mà ni. Kí ló le tó yẹn? Kò bẹ́ni kankan sọ̀rọ̀, kò jáde, kò jẹ, kò mu, èmi gan tí mo jọ rẹ̀, mi ò rojú ẹ̀ lẹ́mọ́ rárá o. Kì í dá ẹjọ́ ikú fọ́mọ. Tẹ́ bá sọ bẹ́ẹ̀ kábíyèsí. Kì í dá ẹjọ́ ikú fún ààrẹ mọ́ mi. Ṣé o gbọ́ pé wọ́n ń da ọmọ ìkókó nù pẹ̀lú omi ìdọ̀tí ni? Ẹ jẹ́ kó mú kinní burúkú yìí ká mú lọ sí dìbò kí wọ́n bẹ orí ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n fi ṣe mí ni. I have lost my value. Ẹni tó bá ṣẹ̀ sófin lu ìyà tó tọ́ sí náà la máa fi jẹ. You're looking really nice. You're very beautiful. Can I expect? Angel ni me now. I'm a princess. Ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ṣe. Ó di dandan kó rí nǹkan tẹ́nìkan rí.